Àdògùn Comdey alájọjúmọ́ yìí ti dé gbẹ̀gbẹ̀. Akílẹ̀. Akílẹ̀. Àbàbà alájọ ti dé o. Àdògùn Comdey alájọjúmọ́ yìí ti dé gbẹ̀gbẹ̀. Ẹ̀wẹ̀ ojoojúmọ́ kan ń gbọ̀ sí ní sá. Nígbà tó òpòkú ní pópó sí àpò ọkọ mi lẹ́ẹ̀mẹ́ta ó ti lákìlẹ̀ lẹ́ẹ̀kan mo ti gbọ́. Ìgbà mo pẹ́ lára kọ̀ọ̀kan kò dáhùn bóyá ò ti kú ni kò mọ̀. Bóyá àṣekáṣe nkéjú bí náà pọ̀ lónìí. Ọyọ̀ kan ló bá dé lọ́tẹ̀ ọyọ̀ kan ló bá dé. Akílẹ̀ ìwé kò já méjì wò àfọyọkẹ iṣó náà. Èmi àwa máa torí àjọ mi ò ní tọ́jú owó láòdù. Akílẹ̀ ṣé ìwé kò hàn kan ní máa ń dá ìṣàpọ̀ lówó ọtí kò kọ́lé owó ọtí ń kọ́lé owó igbó kan ẹ̀ kọ́lé. Owó igbó kọ́lé ọ̀tọ̀ lówó igbó ọ̀tọ̀ lówó àjọ. sáàṣìkà Akílẹ̀. ṣàgbà lọ mi òun ló ń gbà ló ń yá lọ́wọ́ ẹni sì tó bá di àti gba owó tèmi kọ́ máa lọ owó mi ò gbọ́dọ̀ há o. orí péńtì ń gbàjọ kò bàjẹ́ lérí mi wò gbọ́gbé owó onírúgbó kankan. ó gbọ́dọ̀ rúgbó ni àwọn oògùn ni. ilé igbó ló ti kó. ilé igbó orí ẹ̀ pé. Akílẹ̀. orí ẹ̀ pé. ẹ̀rọ kókó gbé ẹ̀. má wàá lọ́la. má wàá lọ́la. torí owó tí mo ti ní lọ́wọ́ mo fẹ́ fi mú gbó lọ́la mọ́jú ni ṣùgbọ́n tó bá ti di ọ̀tún la. igbó pọ̀ kò sí wàhálà. Àdògùn Comdey alájọjúmọ́ yìí ti dé gbẹ̀gẹ̀. ọmọ wèrè. kókó ẹ̀. mo nkoju. Maru. Àdògùn. Kò díẹ̀ ká ẹ lọ, yìí mo wú ẹni tí n kò rí ẹ. Ó dárí ẹ, ó rẹ̀ mí dẹ́. Mélòó? Maru. Owó. Àdògùn Comdey alájọjúmọ́ yìí ti dé gbẹ̀gbẹ̀. Ẹ jájọ o, babalájọ ti dé o, kẹ́lẹ̀ kọ́lé o. Àdògùn Comdey alájọjúmọ́ yìí ti dé gbìgbì. Ẹ jájọ fúkẹ́lẹ̀ kọ́lé gbẹ̀gbẹ̀. Àwa lówó ẹni ká ń gba àjọ ká ń já àjọ ká fún ṣe hun ire. Ẹni ròbì sí mi ìbí á bá o, ìyá yín náà mi àjígbé kò rí fún wọn. Ohun tẹ́ ẹ bá rò á jẹ́ tiwọn o, ẹ gbọ́ pé wọ́n gbólúmọ̀ ẹ̀ parí orí yín ò dáa olórí burúkú. Àwọn kan wọn kò lè jájọ kó jọ kó máa fẹsẹ̀ ṣe geometry ilẹ̀. Ẹrù ẹlẹ́rù ni wèrè gbé kárí ó fà tí wọn lọ́wọ́ gẹ́gẹ́. Olórí burúkú ni mi kò kọrin fún wèrè. Àjọ ń wọ ọ̀lẹ́ ìjà ọ̀lẹ́ àjọ ń wù ìjà kòkò ságbà láti jà ni. Ẹ fọ́ fún ọ àìdènà ń kọ́. Mo kọrin fún wèrè aláyé sún. Magic money pé yóò bá fowó síbí owó magic ló máa jẹ́ o. Magic money orí ya fi sí mi lọ kí n lówó jáwọ́ lórí burúkú lọ. Ẹlẹ́dàá ya mi àpò kan mo fẹ́ fi ta ó jẹ́ kó bí sí o. Magic money kò jáde kójú má tì mí kó pa ń ṣẹlẹ̀. Magic money fọkùnmọ́kẹ́mọ́ dáná. Àkókò dápò méjì fàṣẹ. Màmá máa dá padà síbẹ̀. Ẹlẹ́dàá ìyá mi máa jẹ́ ìtẹ́ lójú àárín ni o. Olóò ó tán tí wọ́n bàjẹ́ olórí burúkú tí wọ́n ti ta. Ṣé kí n ta? Mi ò ta mọ́. Àmì méjì àti kú. Olórí burúkú. Bí yóò bá rọ́jú jù bẹ́ẹ̀ lọ mi ò ta mọ́. Mo gbá mọ́ wọn lápapọ̀. Mo dúró rẹ̀. Olórí burúkú káwọn rẹ̀ lára. Èló ló ti jẹ́ ń dìsí yẹn ń pariwo gbogbo ayé ń gbọ́. Àwọn yóò náwó lọ́wọ́ yóò náwó lápò omi yẹn ń gbà àjọ. Káwọn rẹ̀ lára. Ó dáa fún ní kó máa ṣiṣẹ́ kó máa náwó lọ́wọ́ èlò rírí tiẹ̀ ti tàyé ń bẹ́ káńfò tèmi nì. Jọ̀ǹbí jẹ́ owó ìbí lóòótọ́ o. Èlò ló ti jẹ yé ń bẹ́ àpò méje ọgbà àpò márùn-ún bẹ́ omi yóò kó ogúnlọ́gọ̀ owó dání owó àjọ. Ábísí àdìlọ́pọ̀ magic machine náà o.
orí mi máa gbọ́ bọ̀dẹ̀ ẹ̀dá mi máa gbọ́ bọ̀dẹ̀ o. Èyí ó gbà. Ẹ wo iṣẹ́ Ọlọ́run o. Àgbo méjì bí ẹ kó máa ru máa kí gbogbo ẹ̀ sí. Yé oya gbàpò má ru o gbàpò má ru o oya o. Irọ́ o má kẹjú o oya má gbà má gbà ó gbà gbà ó gbà ó tọ́ gbà ó gbà irọ́ o bọ́n bá a fẹ́ ṣe ọkùnrin mẹ́wàá lè yẹ kó sógún àpòlò dìndín o bó fẹ́ fún dá ọkùnrin mẹ́wàá padà fún mi àgbàdọ́wọ́ ẹ o ó gbà mo dolówó mo dorí ire gẹ́gẹ́ àdọ̀kọ̀kẹ́ ẹ̀dì alájọjúmọ́ yìí ti dé gẹ́gẹ́ ìrètí wọ́n má kanjú kí rọra kawọ́ yẹ kó pé fún mi n kò kẹ́ ẹ lójú o àmọ́ ń pẹ́ o magic money máa dolówó onígbà bá ṣe tó àlè àdógó tó àlè ń pẹ́ o ẹ wo iṣẹ́ Ọlọ́run envelope ló fún gbé wọ́n jọ ń fún kàràwọ́ gbà sẹ́fà àwa lówó náà ṣé ń dàdé ní ìṣí ni bí ìṣí ibi jọ ń ṣí ibi ń tọ́lé fún ta kó bí lọ́pọ̀ kó bí lọ́pọ̀ les plus bêtes du monde. Magic money. Dáwọ́ mi padà owó àjọ alájọ yìí àjọ alájọ. Magic money. Ha! Dáwọ́ lówó padà jọ ọlọ́kùnrin bá tiẹ̀ jẹ́ mọ́ ìbá tèmi jẹ́ o. Owó àjọ alájọ ni. Ha? Oh! Owó àjọ alájọ yé àgọ́nà yé ó ti gbà mí sókúndógó yé àgọ́nà àgọ́nà ó bá gbẹ ọkàn tán sọpọ dé ni ó dé ní ó dèjì ó ti ń wọ paṣá o. mo rí dúró farabalẹ̀ odi méjì. ẹ kó àpérò kó padà wòye ìjọ owó mi kó padà wò. bí bá gbọ́ ojú ẹ. owó mi ni kó mi fún mi. owó òfò. owó mi lẹ́ ń pín bí. owó òfò náà pín níbi nǹkan sórí ẹ ni. owó yóò mi kó sínú magic machine magic money yẹ kó dá owó padà fún mi. ibo ni wọ́n kó sí. inú ẹ́ńjìnì yẹ kó dá owó padà. ṣe èmi jọ ẹ́ńjìnì lójú ẹ. ṣé nǹkan ìfọwọ́ yẹ ìjọ mi ni. owó ìjọ ẹ. iṣẹ́ kéwì tẹ̀ ń ṣe ká ná kó mẹ́wàá owó yóò fi jáde lọ́dọ̀ mi. owó náà kà sí mi mú wọn. mi ò tí ì ní kó ná. owó mi lẹ́ ń pín.
ọmọ ìdá wa la. owó mi lẹ́yìn pin. eléyìí fẹ́ jìyà ni. filẹ̀ owó mi lẹ́yìn pin. ọmọ pé mo ti wá ti gbá. ẹ kò ìfà lówó yẹn jọ mi ni. owó mi lówó rẹ pọ̀ ẹ̀. adogo si filẹ̀ lórí mi wò lè gba tiẹ̀ olórí burú. má lọ o owó mi. èmi lè jà wọ́. filẹ̀. máa ń lẹ̀ lẹ́gbọ̀. owó mi. olórí burúkú ni ẹ. owó mi. olórí burúkú ni ẹ. owó olórí burúkú ni ẹ. tẹ́lẹ̀kẹ́ mo ti fẹ́ ṣe. síjú ẹ. mo ti fẹ́ ṣe tẹ́lẹ̀kẹ́. wádìí. wàá bí òní lọ wàá gbé ni. dúró lọ ṣe mú lọ́bì kan ni. wàá gbé ni. ó kàn ṣe olórí. wàá gbé ni. wàá gbé ni o. wèrè kú lóòótọ́ ṣá. wàá gbé gan o.